ìràpadà nípasẹ̀ ìjẹ Jésù. Ọjọ́ náà pé àkókò náà ti dé, èyí tí a ṣe ìràpadà gbogbo ènìyàn nínú Bọ̀dágìrì, Morogbo, ọjọ́ Alábà àti àyíká rẹ̀ nínú ìsọjí ìta gbangba ti gbogbo onígbàgbọ́, èyí tí ìjọ apostoli náà orílẹ̀-èdè Nàìjíríà ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹ̀tọ́ ìpomi tó Bọ̀dágìrì, Morogbo, ọjọ́ Alábà kò lẹ́dọ̀lẹ́dọ̀ ìtúnlẹ̀ epo, ìwádìí ọ̀tá tó dàgbé bó tó Jésù sí òhun mẹ́. Àkórí ìsọjí ni ìràpadà nípasẹ̀ ìjẹ Jésù. Ìsọjí yìí yóò wáyé ní Wednesday, ọjọ́ kọkànlá sí Sunday, ọjọ́ kẹẹ̀dógún oṣù kẹta ọdún 2020, 11th to 15th March 2020. Àzáwúdo pótọ́ tó ń sẹ̀gbẹ̀ àzáfọ̀ tọ́tọ́ oṣù àtọ́tọ́ òkè 2023. Ibi ìsọjí ni Government Housing Estate Grant opposite French Village, Bọ̀dágìrì, Lagos State. Onísọjí ni Olùṣọ́àgùtàn M.A. Ọ̀kẹ́ Ajíhìnrere gbogbo àgbáyé tìjọ apostoli náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìsọjí yìí yóò máa bẹ̀rẹ̀ láti aago 5 ìrọ̀lẹ́ títí di aago 9 àṣálẹ́, 5 PM to 9 PM. Báwa Olùṣọ́àgùtàn àti ọ̀mọ̀wé E.S. Awójídé, igbákejì ààrẹ ìjọ apostoli náà àti alága àyíká Lọ́nà, yóò máa súre fún gbogbo ènìyàn. Onírògbínújẹ́ yóò dalayọ̀, àgàn yóò dọ̀lọ́mọ. Ìsọjí ìta gbangba ìràpadà nípasẹ̀ ìjẹ Jésù. Má gbẹ́yìn o. Olùkéde ìgbìmọ̀.